شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم. أعوذ بالله من الشيطان الرجيم. وحاجه قومه قال أتحاجوني في الله وقد هدان ولا أخاف ما تشركون به إلا أن يشاء ربي شيئا وسع ربي كل شيء علما أفلا تتذكرون وكيف أخاف ما أشركتم ولا تخافون أنكم أشركتم بالله ما لم ينزل به عليكم سلطانا فأي الفريقين أحق بالأمن إن كنتم تعلمون. الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون. إن الحمد لله نحمده ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهدي الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله، أدى الأمانة وبلغ الرسالة وكون الأمة وكشف الغمة وعبد ربه حتى آتاه اليقين. اللهم صل على محمد وعلى آله وصحابته الغر الميامين والتابعين وتابعيهم بإحسان إلى يوم الدين. أيما يا واتم جوان لي أكوكو نورو مليكي أكواكو أدون تنتو أكواكو رمضان ti odun 1439 leyin gba ti annabi Muhammad sallallahu alaihi wasallam to se hijira lo si ilu Medina. E ri osu yi osu rodunun ni osu ti Olorun Oba to ke subhanahu wa ta'ala to ke gbogbo awon ti won gbo Olorun Oba gbo pelu intizaratin azimatin shamila isegun to gboro ko kari gbogbo nkan lara ara eni ni isegun ninu ile eni ni isegun nu igbesi aye eni ni isegun laarin akojo musulumi atawon ti won gbogun ti musulumi isegun. Allahu akbar, Allahu akbar. E wari nti akole oro mi jale lori o na ni abu fún àwùjọ. Ìlànà bá a ṣe máa rí ààbò fún àwùjọ a sì mú wá láti ibì kan bí kì í ṣe inú Al-Qur'ani Al-Karim, nínú àwọn ìtàn ànábì Ọlọ́run tí kì í ṣe àròsọ àgbékalẹ̀ nítòdodo ìṣẹ̀lẹ̀ àwọn ìdí ẹ̀ ohun tó dì sínú àtàbájáde tó mú dání. Òun náà ni ìkànnà ànábì Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó sọ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam nínú súrati Yusuf wípé àwọn ìtàn tá à ń sọ fún ẹ wọ̀nyí wọ́n nídìí. Ọlọ́run ní ń bẹ nínú àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run tá à ń sọ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam àwọn ọgbọ́n àti òye ìmọ̀ ìjìnlẹ̀ tó ṣe gbára lẹ́sẹ̀ mi. Allahu akbar. Wà kí á ní hadith ayé yóò fi tọrọ.
Ọlọ́run ó ní kìí ṣe ọ̀rọ̀ irọ́, kìí ṣe ọ̀rọ̀ tá à sọ dépá àsọ dùn, kátà mà wá fi lóòrò rọ́kùn, kò sí ní tó jọ bẹ́ẹ̀ mbẹ́. Ṣùgbọ́n ó wà ní ìbámu lódodo pẹ̀lú òdodo tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, kádàrá tọ́lọ́run ọba tó gbé kalẹ̀, ìṣẹ̀lẹ̀ tọ́lọ́run ọba tó ní ó ṣẹlẹ̀ tó fẹ́ fi kọ́ àwọn ẹni Ọlọ́run ọba lẹ́gbọ́, ìṣẹ̀lẹ̀ tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tí ó ní kó ṣẹlẹ̀ láti bá a ṣe àlàyé àwọn òdodo kan, àwọn ngbọ̀rọ̀ bá yá bàrà, ngbọ̀rọ̀ bá lọ́lọ́ọ̀kan, ngbọ̀rọ̀ bá ṣókùnkùn, ngbọ̀rọ̀ bá fojú hàn, n ti ń bẹnú ẹ̀ tí ń jẹ́ òdodo, tí jẹ́ ẹ̀kọ́, tí jẹ́ ìlànà ìgbésí ayé, Ọlọ́run ọba subhanahu wa ta'ala olóhùn gbé kalẹ̀ láyé. Ìmọ̀nà látọ̀dọ̀ ọba dánifini mọ̀nà sórí rí ayé àtọ̀run. Ó wá jẹ́ àánú àwọ Ọlọ́run fún àwọn wo ni àwọn ẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́. Àṣé inú ìgbàgbọ́ nínú ìgbà Ọlọ́run ọba gbọ́ ara ẹni nínú ẹni òun lẹṣin náà tí ààbò tó ń gùn tó fi ń ṣọlá láàrin àwọ ènìyàn. Ẹ rí adúpẹ́ fọ́lọ́run ọba. Ní ìtàn ìkánú àwọn ànẹ́bí Ọlọ́run Tọ́lọ́run ọba subhanahu wa ta'ala tó gbà fún wa látara ẹ̀kọ́ ẹ̀kọ́ ohun tó ń jẹ́ ààbò òun náà lànàbí Ibrahim alayhi salatu wa salam. Ẹja wo ànàbí Ibrahim alayhi salatu wa salam? Bàbá tó bi kèfèrí ni, kò wá jẹ́ kèfèrí lásán, òun gan fúnra rẹ̀ ní indọ́sírì ẹbọ. Bàbá ẹ̀ gan ní indọ́sírì ẹbọ, bàbá ẹ̀gá ló ń gbé èrè òrìṣà táwọn èèyàn ń tẹrí fún tí wọ́n ń sìn. Láìláha ìlàlá muhammadu rasulillah sallallahu alaihi wasallam. Ọba ìlú kèfèrí, balógun ìlú kèfèrí, jagunjagun ìlú kèfèrí, olówó ìlú kèfèrí, ọ̀jọ̀gbọ́n ìlú kèfèrí, ọkùnrin ìlú kèfèrí, obìnrin ìlú kèfèrí, ọ̀dọ́ ìlú kèfèrí, àgbà ìlú kèfèrí, gbogbo ohun tí ń bẹ pátápátá tánàbí muhammad ànàbí Ibrahim alayhi salatu wa salam tó bá lò gbà gbogbo ẹ̀ dúdú birim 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 òkùnkùn birim birim nú àìmọ̀kan ni. Òun nìkan ló wá dá wà, kò wá sẹ́ni tó pè sọ́rọ̀ Ọlọ́run àbí pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó pè fúnra ara ẹ̀. Ẹ rí Ọlọ́run ọba subhanahu wa ta'ala ìyẹn kọ́ lọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ ààbò la fẹ́ sọ, ṣùgbọ́n a ti ń gbọ́ ìtàn ànàbí Ibrahim alayhi salatu wa salam èyí tó sin àjò nú ẹ̀ òun náà ni àdójúkọ tó dojúkọ àwọn aráàlú ẹ̀ nípa pé wọ́n ń ṣẹbọ ẹ̀rí torí pé wọ́n ń sin òrìṣà nínú ẹ̀. Òun náà ni pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala òun ló kádìkadì fọ̀nà hàn nígbà tó rí òṣùpá òun eléyìí ló tó tàn mọ́lẹ̀ èèyàn yóò máa dá o, òun lòun ó mú lọ́lọ́run. Nígbà òṣùpá tó òṣùpá tó pa tó di sí fara hàn tí ò tún rí mọ́ ó ní mi ò lè sin eléyìí ọba mi ò ní sọba tó gbọ́dọ̀ máa fara pamọ́. Nígbà tó di ilẹ̀ mọ́ tó rí oòrùn ó lélẹ̀ lọ́lọ́run eléyìí gan-an òun ló tóbi jùlọ. Ẹ rí ṣùgbọ́n tó oòrùn tó ń fara pamọ́ ó ní Ọlọ́run ọba bọ́lọ́run ọba ò bá fọ̀nà àmì èmi ò ní tẹ̀lé ìbàjẹ́ tí wọ́n ń ṣe yìí o. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó fi ọ̀nà han Ibrahim alayhi salatu wa salam. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ìgbàgbọ́ wa Ọlọ́run má bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Gbogbo ìgbòkègbodò tó ń lagi mọ́ ìgbàgbọ́ pàápàá jùlọ àwa tá a wá láti dílé ọba, èmi àti dílé ọba mo ti wá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wá láti dílé ọba ló ń sá fún láti jọba nítorí pé ẹbọ ni wọ́n fi tẹ́dí ẹ̀ yàrá sínú ẹ̀tọ́ wa. Òun náà ní ká jọba ká palẹ̀ kò sọ́lọ́run ọba mọ́, ká palẹ̀ mọ́ ẹ̀ kúrò nílẹ̀. Ẹni Ọlọ́run bá ṣoore fún kí ló yẹ kó fi fọ́lọ́run oore ni àtọ́pẹ́ kó fi fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Gbogbo ẹ̀ wá ń jìndò mọ́ wa lọ́wọ́ kí ló dé? Yorùbá ọ̀jọ̀gbọ́n, Yorùbá alágbára, Yorùbá ọlọ́pọlọ, Yorùbá tó já sí wípé ní Nàìjíríà kò ṣeé bì sẹ́yìn. Ẹ wá nítorí pé a wá ń tẹríba fún àṣetánì
ta n se bo awa n jajo reyin olohun ba subhanahu wa ta'ala ma sha ba fi islam gbe yoruba laruge amen olohun ma sha fi islam gbe omo nigeria laruge olohun ba subhanahu wa ta'ala to ti si wa leni to ni fi olohun olohun ba subhanahu wa ta'ala ma je ka shetani o gba aye olohun oba ninu okan wa amen naam awa n fe kaya na ti olohun ba subhanahu wa ta'ala to fi n ba wa soro oro igbagbo ati abu ge bi o se sele fun anabi ibrahim alayhi salatu wassalam bismillah wa hajahu qawmu awon ijo e awon iran e ni wa bere si se fanfa kilode to nda wa lamu lori pa si orisa ori pe omoluabi ni wa ni nta ba awon babala baba wa ti won se ori e na o na lajokoti o la nse asa wa la ngbe laruge ipile wa la ngbe laruke adaye ba wa la ngbe laruge isese wa la ngbe laruge oro siri be naam ala afhajuni fillahi wa qad hadani anabi ibrahim alayhi salatu wassalam leyin gba to ti fi ifiro wero pelu namrud to pe looto oba ni e eyan oba yoruba oba ni olohun lo fase lo fi leyin lowo namrud oba ni e sugbo mborisa o nsawo o se tolohun oba to fun e ni ola tenikan o le fun ara folohun o saida solohun oba na namrud o wa so mi pe ah ngba to so fun namrud pe olohun oba ta pe e ko si o na ni olohun oba ti o nye ni to n pa ni namrud na ra wa so pe ana uhyi wa umit emi fura mi na mo n pa yan mo se tun jiyan o fun yan ni oye be le o si le pa yan bo wa ni lo ba ni ka lo meyan kan wa kan pa aya meji papa kan lo ba da kan si ohun oni pa n to pa ri ko ti pa nsi e ti oku yen o ri pe si won ti file ko ma se mi lo ibrahim wa ri pe ko ye inna allah yati bi shamsi min al mashriqi fati biha min al maghribi bo ba ri bi sasi lori ita koko bi lo e olohun ba subhanahu wa ta'ala ohun lo ni ko run ma la lati bula orun lati east wo lọlọrun ni wona wa je ko orun ti e la nibi to orun gbe wo si fa bu ita ladi kafa lo ba ja bo lo we oju ba ti ori so mo ete owulo mo ko sagbada to fe sa ibrahim alayhi salatu wassalam leyin gba to ti fi ro wero pelu won to ti be na ti won mo pe okan lọlọrun ba e ja wa wo onikaluku ti o ba ti idanwo ri o ba je keferi o ba je elesin kristi bere lowo emi ara e ma je ke nikan o be dasi bere lowo emi ara e wi pe ko bere lowo okan ipe olohun melo lo da sama ati le okan o ni lo 1 second to ma fi fun elesin pe olohun ba kan soso ni to ba wa ri be bere lowo ara e ewo ni agbe kale ninu ijosin fo olohun oba to ja si pe ipile esin na o na ni igba olohun oba gbo lokan imo olohun oba lokan isin olohun oba lokan la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam bi ki ba se islam wo fun ara o le se wa si fun ara tori pe olohun oba subhanahu wa ta'ala o ti fi sinu adama okan me edeniyan o mo pe okan soso lolohun eri awon ijo re na wa be si je fanfa ala atuhajuni fillahi wa qad hadani ah leyin gbogbo ita ti ba yin so yi gbogbo alaye ta ti se
gbogbo arisi gbogbo nkan ti a ti fi idi ta ti fi han yin e si tun ja mi han ha te si mo pe olorun ba subhanahu wa ta'ala o lo fi ona han mi wala akhafu ma tusrifuna bi gbogbo ihale yin ati iwariri yin ati idifofofo yin atogun yin te nsa atali janu te nba sise ati gbogbo petupetu te ngbe kaakiri olohun o se kini ibrahim olohun o beru alayhi salatu wassalam olohun o beru nte fi nse bo solohun oba o illa an yasha rabbi shay'an wa le se mi nibi orisa alijanu atogun tori ogun alijanu lo nje ogun te ba ku eleyi te ko le po mara won te lo ndi kini kan abi majele nikan majele nikan logun to n pa yan eni to lohun baba de se pa ni Khalid ibn Walid radiyallahu ta'ala anhu nigba ti o se balogun ogun rida nigba ta nabi Muhammad sallallahu alaihi wasallam to ku laye tawon kan ti won gbe agbe kale adadale ninu esin Muslimat kadhab abi bebe lo ninu awon ti won ja anabi oporo ti won so fawon eyan to gbe kawon eyan le ma tele won won ni irun e ma ki wakati meta pere awon diku fun yin leyin wa gba yen e ma yo zaka zaka to ja si wi pe ona ni origun keta ninu esin islam won na fagile eyan ma yan saka e sa gbo ti e ma ti lana Muhammad sallallahu alaihi wasallam wahala irun ti poju e ki meta pere abi ke ki meji pere e wa ri leyin wa gba yen zaka e ma yo ti Abubakar radiyallahu ta'ala anhu to wa gbogun ti awon eni ti won fagile esin abi awon apa kan nu esin to wa fi Khalid ibn al-Walid radiyallahu ta'ala anhu to wa fi sheko balogun ogun yi ngba to wa dodo to jagun pelu awon iran kan ninu larubawa to wa bori awon omo ogun ota yi en to wa je olori balogun won ni won wa mu lo ba tete mu majele lo ba fe gbe mi Khalid ibn Walid o mu lo dani o gba majele lowo le wole yi o ni won so pe to n ba jagun pe akoni lo je pe te o ma segun ni pe ko ma je ko mu ohun ni eru to wa ba ti ba hun bayi ko ni fe di eru ko n de gbe mi ko n ku Khalid ibn Walid wa gba lo pe ki lo lele yin se o lo ma n pa yan ni o ni eru olohun ba la wa n se Khalid ibn Walid radiyallahu ta'ala anhu o wa mu poison yi o ni bismillahir rahmanir rahim ga o gbe mi o la gun wa are ba tun da lai lai ara Khalid ibn Walid o ti balẹ mo ta tokun yen so pe ashhadu an la ilaha illallah wa ashhadu anna muhammadar rasulullah Abubakar radiyallahu ta'ala anhu to wa gbogun ti awon eni ti won fagile esin abi awon apa kan nu esin to wa fi Khalid ibn al-Walid radiyallahu ta'ala anhu to wa fi sheko balogun ogun yi ngba to wa dodo to jagun pelu awon iran kan ninu larubawa to wa bori awon omo ogun ota yi en to wa je olori balogun won ni won wa mu lo ba tete mu majele lo ba fe gbe mi Khalid ibn Walid o mu lo dani o gba majele lowo le wole yi o ni won so pe to n ba jagun pe akoni lo je pe te o ma segun ni pe ko ma je ko mu ohun ni eru to wa ba ti ba hun bayi ko ni fe di eru ko n de gbe mi ko n ku Khalid ibn Walid wa gba lo pe ki lo lele yin se o lo ma n pa yan ni o ni eru olohun ba la wa n se Khalid ibn Walid radiyallahu ta'ala anhu
o wa mu poison yi o ni bismillahir rahmanir rahim ga o gbe mi o la gun wa are ba tun da lai lai ara khalid walid o ti balẹ mo ta tokun yen so pe ashhadu an la ilaha illallah wa ashhadu anna muhammadar rasulullah eni olorun ba wa fe pa ni oku ila yasha rabbi shay'a aya fi ti olorun ba mi to ba fe ki nkan kan o sele oni o sele olorun ni pa ni oni iye ni oni mu wahala bayan oni ka wahala ku eyan allah akbar wasi'a rabbi kull shay'in ilma gbogbo nkan ni ima olorun ba subhanahu wa ta'ala kari e to de ri fintin fintin afala tatadhakkarun sey o fe rati ni eyin o fe rati e wa ri ibrahim alayhi salatu wassalam e ma baro yin lo wa kayfa akhafu ma ashraktum kilode bawo ni o se beru nti eyin fi nse bo solom te fi nko olorun ba labuku wala takhafuna annakum ashraktum billahi teyin o si wa beru pe olorun ba to da eniyan latara yepe to da eyin latara omi logbologbo omi orun te wa den to lapa to se gbe ese to se gbe okan to nsise opolo to nsise arisi to dun allahu akbar te wa deni to ni okun lara te di eni to ni ijeran te ni en to ya si pe ijeran yin te ba duo te tele te wa olorun asi ma ro opolopo e fun yin e wa beru pe eyin le n tabuku fọlọrun wala takhafuna annakum asraktum billahi ma lam yunazzil bihi alaykum nazil bi alaykum sultana e beru pe eyin se ebo e n pa nkan mi polohun pelu olohun ba subhanahu wa ta'ala en si orisa en si ife enu yin e n wari e fun omo edeyan ni eto to ja si pe olohun ba loni e ri awon te si se yi ko lori sun látọ̀dọ̀ ọlọ́run ọba wa kò síbi tẹ́ ẹ ti wá àfi ìfẹ́ inú yín ìfẹ́ inú yín tẹ́ ń tẹ̀lé náà. fa ayyu al-fariqayni ahqqu bil-amn in kuntum ta'lamun ewo wa ninu ikini keji wa apa kini atapa keji àwa tá a gbọ́ ọlọ́run ọba gbọ́ àtẹ̀yìn tẹ̀yìn kan ọlọ́run ọba lábùkù èwo nínú àwa méjèèjì ló wá lẹ́tọ̀ọ́ kí ààbò máa wà fún wọn àgbà wọn takò ṣé màá pẹ́ nínú ìran wọn náà wọn àpé méjì tí wọ́n gbà fún ibrahim alayhi salatu wasalam ìyá ẹ̀ nìkan ló gbà wọ́n wá lu agbára wọn níbi tí wọ́n máa lòdì ṣé ẹ rí anabi ibrahim alayhi salatu wasalam ọlọ́ni ọlọ́ni kánẹ ibrahim ummata ọlọ́ni ibrahim gan fúnra rẹ̀ odindi àgbáyé kan ni ó ní ibrahim alayhi salatu wasalam tá a bá ní ká wo ìgbésẹ̀ ayé anabi ibrahim alayhi salatu wasalam ààbò fáwùjọ ààbò fún ènìyàn gan fúnra ara ẹ̀ ọlọ́run bá fi hàn wá ń bẹ̀ pàápàá jùlọ nígbà tí wọ́n mú ibrahim alayhi salatu wasalam tí wọ́n dé lọ́wọ́ tí wọ́n dé lẹ́sẹ̀ tí wọ́n lo ibi agbára wọn pin sí tí wọ́n lo ìyà tí wọ́n lè fi jẹ èèyàn tí ò ṣe é bọ́nú ẹ̀ bábá tiyàn mọ́lé ó ṣe é ṣe kó lágbára kó jálẹ̀kùn kó sá lọ ó ṣe é ṣe kó láwọn ènìyàn kí wọ́n dọ́gbọ́n kí wọ́n wá jí gbé lọ ó ṣe é ṣe kó gbẹ́lẹ̀ kó wọ́nà kó jáde agbára tó já sí pé agbára muhkam agbára tó já sí pé
o si eni ti o to le yi pada o na ni kan so sinu na kina ojo won wa lu agbara won to gaju yi won ji Ibrahim sinu na alayhi salatu wassalam to pe Ibrahim lo to anabi olon ni sugbon anabi anabi Ibrahim alayhi salatu wassalam olon tare eko wa leko pe eni to ba ni iman igbagbo ninu olon to wa de bi yaqinun qalbi aridaju okan be nbe ti iman yen to rinle ninu okan tari daju okan wa nbe nbe Allahu akbar olon ti fun amni olon ti fun yabo won ji Ibrahim sinu na alayhi salatu wassalam olon wa ba ina soro iwo la da e ko ma jo gbogbo nkan awa si laafi e se iya opin iya fa awon eda njo gbe dalkiam sugbon won nai un ta da e fun ti o ni yi pada abi pelu asa awo ase owo awo olon ku ni ibarida bere si ni tutu ya naru kuni bardan wa salaman ala ibrahim olon ni aso fun ina bigbona nti e ajopa nti e adamata ade e mani e sugbon fun Ibrahim bere si ni yi pada tara bigbona to ye ko ma gbona e ma di titu wa salaman ati alafia ala Ibrahim lara Ibrahim kini to gbada sele baridan are en tutu wa salaman olorun ba subhanahu wa ta'ala o fi ina yen tu Ibrahim ko nu ndi okun ti won fi so lowo ti won fi so lese ina jo sugbo Ibrahim ko ti e mo pe na njo eri wa salaman ki ko tu ma ja lafia salaman tutu yen wa de bi tutu ya condition awon yen kan so won ni awon bani Israel abi awon oyinbo bil ahra won ba ti de bi aya alqurani kan won a ma joko won gba pe ododo la alqurani yi alqurani ki mefo oro olohun ni awon okan ni gba gbo sugba anfani to wa nbe awon fe gba gbo won ni are na ti yo ya condition won ba de pe ya condition helium gas o ni o ma gbona to ba gbona ta a wa tun pada wa di tutu ti tutu e to ba tutu yeyen o lo ndara fridge to fi tutu nkan o lo ndara lati compressor dara ya kon pipe kan ti e pe atara pipe yen a tutu ratagun a fe si atutu a ma wa ba wa eniya kabirullah allah akbar olon ni kunna ya naru iwo na ma tutu kuni barida bere sini tutu wa salaman ko wa lafiya ala ibrahim lara ibrahim riwaya kan so wipe iya ibrahim alayhi salatu wassalam ngba to pon ju omo e sina ona ni kilo tun wo omo un o gbo olohun ba gbo won ju sinu na o ma wo na lo na ba beto iya beto iye na ta re dikini o ya lafiya to men se ninu ina igbo olohun oba gbo nbo ja pe won ro gbagbo nu islam ki soro gunduku tori isokuso nbe le nu awon eyan won so pe awon afa kan won so pe e ba ti gbo olohun oba gbo e ma wonu na lo ina oni joyi won ni awon afa kan won le awon afa kan won de ba ti gbo olohun oba gbo e ma mu poison ko ni pa yin ki se la wa nwi o imanu ninu islam ki soro ife enu oro ni imani la to todo olohun ba wa amana rasul billahi wal mu'minun amana rasul bima unzila ilayhi min rabbihi wal mu'minun amana rasul bima unzila ilayhi min rabbihi wal mu'minun
Olorun ba subhanahu wa ta'ala olobi ape imani igbagbo nu Islam ki se fe enu ki se oro gunduku un to lo ba so kale fa nabi Muhammad sallallahu alaihi wasallam la to do Olorun oba wa o ni igbagbo igbagbo nu Islam ki se dadale ki se fe enu wal mu'minun atawa mu'minun ta gba Olorun oba gbo oni amana billah kullun amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi gbogbo mu'mini latori anabi Muhammad sallallahu alaihi wasallam amana billahi agbo Olorun oba gbo wa malaikatihi ati awon malaika Olorun fi han wa nto Olorun oba fi da won ntori Olorun oba ti tori e da won ibase ti e ka ba won se wa kutubi atawon tira Olorun oba wa rusulihi ati gbogbo awon ojise Olorun oba subhanahu wa ta'ala la nufarriqu baina ahadin minhum a se eyameya eleyameya lara kan nu awon ojise Olorun o be latori awon anabi Olorun latori Adam ti tori Isa ti won pe Jesu o fu atori anabi Muhammad sallallahu alaihi wasallam a se eleyameya laarin gbogbo won eri ibi awa lo nbe oni pe igbagbo ninu Islam eko ni to nfun ni ni imo iwon tu won si ti o ko yan ni eko ise ati ibalo iba Olorun oba lo eko e o wa nu igbagbo Islam iba awon eniyan lo eko e o wa nu Islam nu igbagbo iba ayika lo ati nkan to ko dani atadame ati ke la bi se o wa nu eko igbagbo ninu Islam ti an ba wa ni eko to tare eko to ni igbagbo ninu Islam ifayabale ti di ti e abo ti di ti e naam alladhina amanu wa lam yalbisu imanahum bidhul awon ti wa gbo Olorun oba gbo to ja su wi pe won a da abo sipo mo igbagbo won ni Olorun won ni wa gba Olorun ba gbo ni gbangba kan wa joko tembele kun abosi kon ma asabosi ijo si buruju na abosi o na ni isebo Olorun oba subhanahu wa ta'ala ulaika lahumul amn wa hum muhtadun awon yen gan Olorun oba fun ni abo awon sinamana naam Olorun oba subhanahu wa ta'ala o ni awon yen lu won Olorun oba fun ni abo ti won si mana oro eleyi nile Yoruba bi nile Nigeria wahala po fun wa lori e o opolopo eyan lo nje musulumi a lo nlo sodo baba alawo o nfe lo saaju o nlo sodo enikan ko ba nse gbekunde o nlo sodo enikan ko ba nso na riziki o nlo sodo enikan ko ba nse bi won ba ti yinban iban oni ba hun ohun lala loju orun kini kan sele bi o ba tun to ede egbe e lo bi o ba so pe ah iwo lo le gba mi o e ba wa se o ko ma ran wa o ka ma ku o iku oni kaluku de lo wa pelu e to nle kaakiri njo ojo ba ti de sihun ni Olorun bo mu siku Olorun bo mu Olorun ba ma dayan wo eni anabo adawo Olorun ba ba de ba ti o mo pe Olorun oba la lo ke ba Olorun ba je ki adawo de bayan tori Olorun ba subhanahu wa ta'ala fi yana alqur'ani ti eni kan ba wa Olorun ba ni fe ti o se daada Olorun a se fo adawo de mu lati pe kini ko ba le seri ko to pada wa sodo Olorun oba a si rinu awon eyan Olorun ba subhanahu wa ta'ala to n dawo lati pe ki daada o le lekun lodo Olorun eda kan o le di kada ra bi lowo afi Olorun oba to ba fi han onitohun to wa gbon to sadua ye bi oro Aisha radiyallahu ta'ala anha to be lo anabi Muhammad sallallahu alaihi wasallam kini nkan na to le diwo kadara ibi
anabi Muhammad sallallahu alaihi wasallam oni ko si ayafi adua daada to ti bi e ba so kai lati sama adua yen o gbera o pelu ibi yen o ma wa ja ijakadi ti jogula alkiyaman oni so kale latari eleyi eni to ba ni igbagbo nu olohun oba o le to ja si pe oni al-amnu wa tilka hujjatuna ataynaha ibrahima ala qaumi eleyi o je idipataki ati awijare ta fun ibrahim lori awon ijo e narfa'u darajatin man nasha awo olorun ba subhanahu wa ta'ala la ma fun eyan ni en ta ba fe la ma fun ni igbega inna rabbaka hakimun alim atara igbagbo agbega ni lori e to wa nu islam lasan ti igbagbo o ni tumo ti igbagbo o ti ko se daada solohun ko se daada sanwo eniyan ko pe ofin olorun oba mo ko ma kinu ni wakati maram awon afia nawafil pe pegbe ko ye ko ma se ti o kin se sugbe ni olorun baba ni ko ni igbagbo ti igbagbo e to so di irinse igbesi aye e ajulo kan niyan tori n to so mo o poju nu ore n to so mo o poju nu ore erin gba ta ba n kirun ta so pe iya kana abudu wa iya kana stain wo olohun oba subhanahu wa ta'ala nikan la nsi wo olohun oba nikan atodo wo olohun oba la tin wa ran lo wa abdullah ibn mas'ud o radiyallahu ta'ala an o ni aya yi olohun gba to ntuma aya yi o ni aya yi olohun oba nto kan be pe eni to ba je mu'mini lododo to ba ti nwi to nkinu to nwi olohun oba qayyada lahu malakan olorun ba subhanahu wa ta'ala a pun awon malaika meji ayan ti beyan ba lohun fe se bi pelu e awon malaika yen won adabubu koni ma o tori ngba ta ba ni awon abu awon eni to ba gbe modani boyo ti gba bodi a mo boyo ga fura re oni o yibo fun yan koro a mo sugbon abo tolohun abo tolohun awon malaika olohun ba won ma be pelu wa be nikan ba fe se bi a si daabobo wa boyo le yin ton lokan olohun le lo ko je ko lora ko to di pe asiko ti bi e o de olohun le ni ko tete sara sasa ko ye pe olohun lo ma ti e to ma ti lo tan ki bi yen to de to ba je pe ogun ni won sa ni awon malaika yi ta lo ogun ranse alijanu bali janu ba lohun de yo doju ko ni e wa ri pe ah e sa si sa ti ko je e ko le je tori o gbo olohun ba gbo covenant e pelu olohun o ra okan ati opolo e leti iya kana abudu iwo olohun ba nikan ni mo nsi o ka hujjatuna atainaha ibrahim ala qaumi narfa'u darajatin man nasha ninu olorun ba o ni ohun lohun fun eda o n gbe eda laruge ngba to ba tun wa fun eni to gbo olorun ba gbo to olorun ba tun wa fun laru eni to gbe laruge lo ba tun yan ninu awon eni to gbo olorun ba gbo atqiyahu awon eni to ja su bi pe won bere si n pe olorun ba n to olorun ba n fe n be lokan won won sora won ntọlọ wọn bá fẹ kí wọn ṣe ni wọn máa gbaradì láti máa ṣe ntọlọ wọn bá ní ká apáyà wọn bá ti rí pé wọn fẹ súnmọ ó máa wá rírì àwọn ntọlọ wọn bá tó ní òun fẹ òní wọn máa ṣe òní wọn máa rántí òní wọn máa jẹrán ẹ ntọlọ wọn bá lóun fẹ òun náà ni wọn máa apáyà tí wọn àní fẹ kí wọn tì wọn débẹ bá rẹ ní tó ń tì kò ní tì bá rẹ ní tó ń fà kò ní fà láti débẹ àwọn dáràjà kan nìyẹn àwọn dáràjà kan wà tó já sí pé àwọn náà ni wọ́n já ayò ọlọ́run nínú ẹ̀dá wọ́n já ayò ọlọ́run
ninu eda latara pe ngbo Olorun oba gbo Olorun oba wa yan awon kan ti won je awon anabi Olorun lara awon anabi Olorun Olorun tun yan awon ti won je ojise Olorun oba Olorun wa fi anabi Muhammad sallallahu alaihi wasallam so lori won patapata Olorun oba subhanahu wa ta'ala oun lo fun yan ni ajulo la eko wo la ri ko lara eleyi iwo muslimi aburo e to ba lowo ju e lo to ni ma ju e lo abaye gba ti e ju e lo anu adanwo lo wa ma sadua fun ko Olorun ma je ore bo adua ni ko ma se fun ko Olorun ma je o jabo ko Olorun ba ma je o kose kiti e o ma da bo Olorun ba po fun ni gbogbo to nfe laye ko darisi kiti e lowo to Olorun ba ni wo han o han ko si tin ti o sele si siti e sugba ka ma wa royi pe ti labaja ti da yo di temi lowo ikanu ebo ni ikan Olorun oba labuku ni Olorun oba o le jati pe elomi gba pe agbara Olorun oba o ka gbogbo ntin be to ye keda oni yo ba ma lo wawure yo ma lo se je ntegbe yo ma lo se pe owo ibi to n ba de ka ma ka hun si yo ma ko inira ba emi e yo ma ko inira ba ara e Olorun ba subhanahu wa ta'ala Olorun lo n pin agbeje won Olorun oba lo n ni en to ba fun ko ma dupe fo Olorun oba ko si ma toro Olorun oba lodo Olorun oba ko ma tare e kose e ri naam inna rabbaka hakimun alim Olorun oba oba oloye ni oba to mo gbogbo nkan ko to sele Olorun to ti ko gbogbo to fe sele nu eda n to fe sele sawon eda asiko ti nkan sele an ibere oro ani oro ati pari e o wa lodo Olorun oba subhanahu wa ta'ala ti aba ni ka wa soro nipa al amni ile aya ilatu ni ranpe yi awon oro die die to wa ni ibase pelu e sabab nuzul hadhihi al aya kinidi ti aya yi to fi sokale nu egba oro ta gba wa latodo bin hatim an bakr bin sawad o so bayi pe okunrin kan ngba to anabi muhammad sallallahu alaihi wasallam to wa loju ogun ikanu awon ota awon keferi lo ba gberadi ogun lati payan o pa kini nu muslimi o pa keji nu muslimi to ba di wi pe Olorun oba subhanahu wa ta'ala ko si lokan lo ba gbo Olorun oba gbo lo wa so ba anabi muhammad sallallahu alaihi wasallam ko sha ri mi si mo ti pa eyan meji ninu musulumi to n ba te lohun wa gba islam nsin kini yen fe ki lo fe ran nu ese to n ti dai anabi muhammad sallallahu alaihi wasallam o wa so fun pe be ni bo islam e to gba o ti ko di ese to da yen lo na ba gbe ade awon to ti tara won di akefe to dara didi won tele lo ba koju si won o mu kini baje o mu keji bale lo Olorun wa fun ni shahada lo da ba do ma aljanna Olorun oba subhanahu wa ta'ala o wa so aya kale aya kale alladina amanu walam yalbisu imanahum bidhulm o ni awon eni ti won gbo Olorun oba gbo pantiri ile aye kuraye ko abosi wonu rori won ati isemi won ta fi wa bo Olorun oba subhanahu wa ta'ala awon yen ni won ni abo ulaika lahumul amnu wa hum muhtadun awon na si ni won je ni to gbo Olorun ti won mana ti won mana Olorun oba subhanahu wa ta'ala sugbon wahala wa Yoruba o feran iku Yoruba beru ku jo Olorun lo
àbí kẹ̀kọ́ já sí pé ikú àtọ́lọ́hun wọ́n fẹ́ jẹ́ bákan lọ́dọ̀ Yorùbá, wọ́n ní ikú ìsìsì kà ó wá pa ní ọjọ́ àìtó ìwọ́ mọjọ́ tọ́lọ́wọ́ bá dálẹ̀ fún olùọ̀bọ́lọ́. À ń bímọ lóòjọ́ ń kú lóòjọ́, ṣé lọ sọ rẹ̀ lójú sójú títì ni àbí ọkàn electric wire ló fi kú? Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ti kádàrá láti gbà tí Ọlọ́run ti ní ká mọ̀lẹ́kà fẹ́ mi Ọlọ́run sí lára, Ọlọ́run ti kọ kádàrá ẹ̀ ìjọ òní ó lò láyé. Kí ni arísìkẹ́ ó ṣe rí láyé? Ẹni ibi ni àbẹ́ni rí. Ọlọ́run má ṣe wá lẹ́ni ibi, Ọlọ́run má ṣe àṣe wá lẹ́ni rí. Ẹ̀rí nígbà tá à ń sọ̀rọ̀ ímánì yìí tọ́lọ́run ọba wá mú lọ sọ́dọ̀, bó bá wu Ọlọ́run bó sì lè máa bẹ́ńlé ayé. Ṣé bínú àwọn ẹni tó wọ́n ṣe ímánì náà ni Khalid ibn Walid radiyallahu ta'ala anhu, Saifullah al-Maslul, ìdá Ọlọ́run ọba tá a ti gbérò òrè gbogbo ibi kí ló bá yọ sí wàhálà débà ọ̀tá Ọlọ́run njọ́ tó máa kú tòun ní bó ṣe ojú winá ogun tó njọ́ máa kú ó wà lórí ìdùbúlẹ̀ ẹkú ló wá sí pé tá a bá wo gbogbo ara mi ó fẹ́ má sí àyè kan tí wọn àti ṣá mi òun lòun wá kú sórí ìtẹ́ ẹkú gẹ́gẹ́ bí ìrànkúnmí tó kàn kú lásán àbí màálùú tó kàn kú lásán bí ẹran tó kàn kú lásán. Má fẹ̀mí ẹ wéwu, má fẹ̀mí ẹ wéwu lójú ọ̀nà Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ta ló lẹ̀mí, ta ló lara, ta ló niwu, ta ló niku, ta ló lóríire, ta ló lọ̀rọ̀, ta ló lówó, ta ló láyé, ta ló lọ́run, ta ló ní ìṣẹ̀lẹ̀, ibi tí ó ti bẹ̀rẹ̀ àárín ibi tí ó wù dé ibi tí ó parí sí, ta ló ní Allah. Kò sẹ́ni tó máa yé bí kì í bá ṣẹni tó gba Ọlọ́run ọba gbọ́, tí gbàgbọ́ yẹn tó wọnú ọkàn rẹ̀ a ti sọ lẹ́ẹ̀kan ìgbàgbọ́ nínú Islam kì í ṣe gbunduku. Àlàyé ni àwọn ìfiránṣẹ́ sí látọ̀dọ̀ Ọlọ́run ọba, ẹ kó lè sínú ọpọlọ yín àtọkàn yín kó máa ṣiṣẹ́ kẹ́ máa jẹ́niṣẹ́ ìgbésí ayé yín. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ńgbà tó sọ fọ́kùnrin yìí tọ́kùnrin wá pa àwọn nú àwọn èèyàn ẹ̀yìn ẹ̀ ni wọ́n á sọ pé aya yìí ó sọ̀kalẹ̀ pé ọkùnrin yóò gbọ́ Ọlọ́run ọba gbọ́ kó ṣàbòsí Ọlọ́run mú kó nu wàhálà ilé ayé, ilé ayé wàhálà ní àtijẹ́, wàhálà ní tá a bá jẹ tán, wàhálà ní àtisu, wàhálà ní àtitọ̀, wàhálà ní àwa ń wọ́rọ̀ ilé ayé fitínà ni a wálé tá a gbé, wàhálà ní afẹ́ tọ́mọ, wàhálà ni à ń ṣe kùkà lórí ìyàwó àtẹ̀bí, wàhálà ni à ń fáàbù fúnra wa lásìkò tá a wà yìí, wàhálà ni àyàfẹ́ ni Ọlọ́run ọba subhanahu wa ta'ala bá pọ́nlé tó rọ́ Ọlọ́run ọba tó gba Ọlọ́run ọba gbọ́ tó tó Ọlọ́run ọba ohun tá a fi ṣàbò èyí tó jẹ́ kéèyàn ní Ọlọ́run ọba àfitolọ́wọ́ àfàlùbáríkà sí èyí tó jẹ́ pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala òun náà ni ó pèsè ẹ̀ Ọlọ́run ọba yóò wá máa fi sọ ẹ̀ sọ Allahu akbar. Ẹ̀rí ńgbà míì tọ́lọ́run bá ní kéèyàn rin ìrìn àjò ìgbàgbọ́ nínú Ọlọ́run tó wá gbára lé Ọlọ́run tí àwọn èèyàn tí wọ́n á sí láyìíká ẹ̀ Ọlọ́run ọba ó wàá fún ní ìmísí látọ̀dọ̀ Ọlọ́run bó ti ń dárìn bíi pé òun pẹ̀lú thousands àwọn èèyàn jọ ń rìn ìfarabalẹ̀ yẹn á dé bá ó ṣe kóyẹ́pẹ́ àwọn mọ̀lẹ́kà Ọlọ́run kó sí láyìíká ó ṣe kóyẹ́pẹ́ Ọlọ́run ọba ṣiṣẹ́ nú ọkàn ẹ̀ lápẹ́ ìfarabalẹ̀ yẹn kó máa jẹ́ tiẹ̀ ìṣẹ̀rùbà kó máa jẹ́ ní tó tiẹ̀ lè kà sí tí ó ta fún yẹ dénú ọkàn ẹ̀ débi tó mọ̀ wá ni àyàfẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala al-khaliq Ọlọ́run ọba tó dá gbogbo wọn al-mutasarrif bi khalqihi ọba tó ń fi ẹ̀dá tó dá tó fi ń pitú ìyẹn jẹ́ sabab nuzul. Àgbà wá látọ̀dọ̀ Bukhari wa Muslim pé Abdullah ibn Mas'ud radiyallahu ta'ala anhu
nigbati aya iso kale ngba olorun so ko wa lam yalbisu imanahu bi zulmi qala sahaba awa sahabe o wa so wa so ba nabi muhammad sallallahu alaihi wasallam wa ayuna lam yadlim nafsahu ewo ninu wa ti o sabuju mara re fa nazalati aya yi ba so kale inna shirika la zulmun azim ima se bo solohun oba ima pa nkan mi ipom ma olohun oba si o na ni abosi to ga julo emi o fe wahala fe yan mi o fe problem but olohun o ka ajo ajo buruku olohun ko ajo to olohun oba o ko na ni pe ko sabiwa pelu ayat alquran ati hadith ma'thura adiya ma'thura awon adua ta ti gbegba iwa latoda nabi muhammad sallallahu alaihi wasallam abi awon kalimati awon gbolohun ta fi n pe olohun ti o papo mo ti e bo raye wonu e ti ise keveri solohun ti o raye wonu e wallahi ta ba gbara lọlọrun oba ni olọrun oba to o kari gbogbo nkan olọrun oba o wa fi yọ pe I to gaju ninu abosi o na ni abi to gaju ninu abosi o na ni kiyan ma pa nkan mi ipo mo olọrun oba si ile mo wa fi n paro wa fun mi ati gbogbo awa muslimi e ma ja wa gbunduku ta ba duro ta ba duro ninu igbagbo ayuka wa yo ma ri abu abu ara wa yo ma ran ile wa abu ile wa yo ma ran adugbo wa lowo latara wipe awa se islam yen a je ki igbagbo olohun oba subhanahu wa ta'ala ko je pe o na ni to nche atoku fun wa nu igbesi aye wa ndo pe islam ipepe sinu islam o ni agbara meji agbara akoko o na lagbara ti o nti eni to ni islam lara to ni igbagbo lara to ni paye olohun oba lara agbara to nti wi pe ore igbadun okan ti mo ni ifayabale ti mo ni lokan mi ti mo ni lopolo mi ni igbesi aye mi alaafia ati abo temi na nje ran mo fe tara igbagbo yi keko lora nabi muhammad sallallahu alaihi wasallam to ni la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi pe enikan o ti gbo lowo gbagbo ntododo ayafi to deni to ba ni gbagbo to ni fe si ki omo ya o ni on to n fe fara ohun igbagbo ta n gbadun ifayabale ta n gbadun abo ta n gbadun ninu opolo ninu ara abo ta n gbadun latari pe olohun oba da gbogbo wa olohun oba fona wa olohun oba toju wa olohun oba si wa jeje tolohun si n gbo to n gba fun wa yo ma je ki awa na fun rara wa ka lo ma fi daada isa awon eyan lanfani lati ma fi sanu won soro olohun oba fun won ro fun won tepele fun won ba se daada pelu won ma je ki daada ko ma ro sinu inu okan won latara waasi latara ibalo latara ibadore latara ebun latara wipe tolohun oba lase un ta wa nri ka fi han un ta mo ko ma ye won un ta na enjoy ka na mo ka na wa kan soju kokoro e agbara e keji o na ni kuwatu jazibiya agbara ti o ma n fani mara islam ma n fani mara ni iru o si le wa saye abi ka musulmi ka so ise ka se ise mi musulmi ni tododo ta ba je ki islam o yo ko je jade ninu iwa wa ninu ise wa a lu jibiti a deniyan loro a se jadigi jagidi jagan
daada la nse fawon eyan be yan seru ba wa olorun ba la nberu a beru eyan be ba da wahala le a joko a fori gbe pe wahala de are ru ta ma ba ru ka kiri wa ibadur rahman الذين يمشون على الارض هونا عباد الرحمن الذين يمشون على الارض هونا الله ني awon eru temi ni tododo awon eni ta da ku won wa josi fe mi olohun oba awon ta da ti e pe awon atogbo atopolo won atoro won atagbara won ati gbesi aye won ati gbogbo ti won je tolohun oba na fi wole fun na fi josi bolohun oba الذين يمشون على الارض هونا تي اپ نغبا تو با رين لوري ile mo ba joba lu mo ba je pa na lowo julo mo ba je pa na ni agbara julo to ba je o ti si pe won ba soro bayi ayu ka le ma mi titi yamshuna ala al-ardi hauna won ma rin jeje وإذا خاطبهم الجاهلون قالوا سلاما ọpọlọpọ yan to ba ni won ti o mo won ri koni ka won ku ti won ba wa fi iwa laima kan ba won lo gbangban ta won yan fi ntira won laye tan ba fi ti won qalu salama alafia la wa wa fun ori ire eniyan la wa wa fun daada tolo won ba fe la wa wa fun ore tolo won ba daju ipa nkan mi ipo mo lowo oba si o na ni abosi to ga julo bawo lo se jabosi un dan pe nshiriku o na ni eto olohun agbara olohun ise olohun iwari iwari fun te eyan se fo olohun ko wa je pe eyan la wa nse fun abi nkankan mi to lowo oba da o na la wa nse fun ikabuko olohun oba to gbangban yen gan o lori abosi onare ngba to nkirun to lo gbọlọhun oba gbọ o wa debi wipe igbesi aye re nkan debe ko yi e o wa lo sodo olohun oba o lo sodo nto olohun oba da so so pe olohun oba o to nto pere ni o so pe gba onigbagbo ti la ilaha illallah muhammadur rasulullah olohun gbọ olohun oba gbọ ari pe pa pa julo anabi muhammad sallallahu alaihi wasallam o na lo jise olohun oba ohun anabi mu wa to pe olohun oba ohun lagba iroyin ta anabi mu wa po na ni iroyin olohun oba ohun lagba gbo ohun ta anabi so pe olohun oba le se ohun lagba gbo ohun to olohun oba nfe ta anabi so ohun na lagba gbo ohun ta anabi to anabi so pe olohun nfe ka ma se ohun na lagba gbo ohun ta anabi so pe ka jina si ntọlọrun fẹ ka jina si tana fi fi ye wa o na lagbagbọ la ilaha illallah muhammadu rasulullah ibrahim alayhi salatu wassalam o ba awon eyan so opolopo ifiro wero to ja si pe lati laakai si laakai won le gbora awon ye sugbon won du ogbon lori aiko fe gbo olohun oba gbo Olorun ba subhanahu wa ta'ala o si fi ye wa wi pe anabi muhammad anabi ibrahim alayhi salatu wassalam Olorun ba subhanahu wa ta'ala o fi han wa latare abu tokan abu topolo abu tara abu abu ti awujo tori pe ti muslimi e yokan to gbo olohun ba gbo to olohun ba ran lowo to na ni ijile ide ile eni olohun awon aladugbo eni olohun kini o sele abo olohun yo ma saye nbe ifayabale latodo olohun ba yo wa fawon eniyan oni wipe olohun ba subhanahu wa ta'ala o tun so fun wa ninu alqur'ani apeju mi nipa oro abu olorun ni alam yarawo anna janna harama amina wa yatahattafu an-nasu min hawlihi surat al-ankabut aya 67 olorun ni erini
harama kaaba masala si olohun oba elewu oni kaaba ti e pe laye ke utakatafu nasi min hauli min hauli anje awon eyan gbe laye ke nijo na lohun ile laruba wa buru to ja si wi pe eni to ba rin to ba darin lati ibi si ma etu awon eyan o ni rin mo abi kan ma ni lo ni awujo to awon kan wa njo na lohun won po ni so alik onirin abaramandani awon gbe wiri igboro eyan ni won gbe tan ba ti ri eyan tan ba ti gbe won si ta leru o ti sonu niyan o ti di property ti won ta Olorun ba subhanahu wa ta'ala o ni e wa wo awalam yaro anna ja'alna haraman amina e ri ba se sokaaba ilu makka ta so di ilu fayabale ilu ti abo nbe nbe se je pe laye leyin odi makka bayi won ma heyan ni to je pe laye odi makka opolopo ileto ni won sun lalafia lale atawon atolori won mi o ba didaji awon yen ko gba kogun wa kira kita kira papa won pa won ko won ko won leru ko si afa e bale ijo na lohun en to ba sun ninu ile e ko aye o bale po won o le deru lola en to ba gbera to rinrin ajo won ma rin caravan ni ajo rin ni won ma rin ohun ti be na are ni to le waja won logun to da won lona atawon ateru won ko so won deru ko so won di ikogun e ri Olorun ba subhanahu wa ta'ala on lo ba to fun ni ni ifayabale ati pe ifayabale neema idekun ni latodo Olorun ba subhanahu wa ta'ala Olorun ba subhanahu wa ta'ala o ma sa fun wa ni ifayabale tawa muslimi ta ba duo daada ninu ara wa ninu igbagbo wa ninu ijosin wa ninu abalo wa ta si koyin si oro oselu tori pe arinu awon eyan ti won so pe afa o le selu pe bidia ni oselu sise ta wa lo lori oselu anab muhammad sallallahu alaihi wasallam o lo lori oselu nu islam o lo dale fa muslimi ta ma so selu e ri ko to di pe olorun oba bi anab muhammad sallallahu alaihi wasallam dide ko to ranse si won pe kini kan isbul fudul awon ka tajo maluabi won ko ra won jo nilu makka won wa ni nta won ma sise lori o na ni kan ma ko aboshi awon eni tan ba sa aboshi kan da eto won pada fun won je saraki saraki awon eyan lu anab muhammad sallallahu alaihi wasallam ojo yin won anab muhammad sallallahu alaihi wasallam ngba to lo oba wa gbedide to tun wa de ojise olohun oba o n to ba pe aba ri lori ile leni awon ti won kora won jo nu awon eni re lati pe ki alaafia tori re ko ma baralu ti won ba dale won anabi ojo yin won iyen ni elekeji anab muhammad sallallahu alaihi wasallam ngba to so fun ara makka qulu la ilaha illa allah tuflihu e ma so ki e gba ke je oye yin ke mu dani ilana gbese aye yin e yi pada ko ni wi pe olohun oba po olohun oba oba ke wa sinu o pe olohun oba oba kan soso ni te ba ti wa se yen tuflihu ore ile aye ori ta ti orun ti dite yin anab muhammad sallallahu alaihi wasallam ko wi ninu ile e ko wi ni street mi lasan ibi tawon olori ilu ti won pase ilu awon te je gibra parliament ilu na jona lohun daru naduwa ibi ti won joko si ila nabi sallallahu alaihi wasallam lo ti lo nso fun won
itẹ́yìn se ikọ́ lọ́nà tọ́ lọ́hún ọba lọ́nà ìjọba ọlọ́hún ọba lọ́nà ètò ọlọ́hún ọba lọ́nà àṣẹ ọlọ́hún ọba lọ́nà ìgbàgbọ́ gidi inú ọlọ́hún ọba lọ́nà ẹ gbọ́dọ̀ yípadà bá gbèsè ayé yín kí ló dé táwọn ará ìlú mẹ́kà tí wọ́n fi gbókun ti ànábì muhammad sallallahu alaihi wasallam lórí pé sọ pé la ilaha illallah la ilaha illallah ó yé wọn ni pé tá a bá ti sọ wípé kò sí ọlọ́hún ọba méjì àyàbí aláwù nìkan kí ni díẹ̀ ìròrí wa tá a fi ń ṣèjọba ó gbọ́dọ̀ yípadà sí tọlọ́hún ọ̀nà ọrọ̀ ajé wa ó gbọ́dọ̀ yípadà sí tọlọ́hún ọba ọ̀nà ọ̀rọ̀ àwùjọ wa ó gbọ́dọ̀ yípadà sí tọlọ́hún ọba olórí ètò wa ó gbọ́dọ̀ yípadà sí ẹni tọlọ́hún ọba yàn ẹni ọlọ́run ọba fẹ́ tó fún lágbára kó ṣe irú ẹ̀ kó rí ṣe ìdí nìyẹn tá a fi bí léèrè wípé tó báyìí pé ọba ló wù ẹ́ jẹ wá jọba ṣùgbọ́n jẹ́ káwọn bá ṣe wà yìí tó bá ṣe pé owó ló wù ẹ́ tó fẹ́ ní jẹ́ kí gbogbo wa dá owó jọ kó jẹ́ kí wọ́n ló máa lówó jù láàrin wa kó jẹ́ olówó wa ṣùgbọ́n ká máa ṣe ń tà ń ṣe yìí ètò ìjọba wa yìí kó wà bẹ́ẹ̀ ńgbà tánà bí ògbà sọlọ́lá àlè wọ̀sánlá wọ́n bá ẹ̀jẹ̀ ká máa sin ọlọ́run tiẹ̀ nígbà kan lọ́jọ́ kan láàrin ọ̀sẹ̀ ká máa sin ọlọ́run ọba tiwa náà láwọn ọjọ́ kan nínú ọ̀sẹ̀ ọlọ́run bá sọ̀kalẹ̀ fún nabi muhammad sallallahu alaihi wasallam bisimilahi rahman rahim kò lè yá ayú ẹ̀ríkà fìrúnà la ayú ẹ̀ríkà fìrúnà. ẹ̀yin kẹfẹ́rí mi ò sí ń tẹ́ ń sìn ẹ̀yin náà ò sì sí ń tí mò ń sìn èmi ò sì ní sí ń tẹ́ ń sìn ẹ̀yin náà gan fúnra ara ẹ̀ sì ní sí ń tẹ́ mi ń sìn lákùn dínú kún wà ní àdín ẹlẹ́sìn ìtìyẹn mi náà ní tèmi ńgbà táwọn nabi muhammad sallallahu alaihi wasallam àyàfi kó ní ìjọba ìjọba tá à ń fètò tọlọ́run ọba tá a fi ń lolé ayé ògbèrè ọ̀sẹ̀ ìjìra lọ sí mẹ̀dínà àwọn mùsùlùmí wọ́n kó jọ ó kọ́kọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn yẹ̀húdí kí wọ́n máa kóníkálukú kó mojú ṣe wọn wọ́n mẹ̀tọ́ wọn ó ṣe sọ ìfẹ́ tìlù mẹ̀dínà constitution mẹ̀dínà àwọn constitution tó lápọ̀ọ́lẹ̀ láyé òun náà nìyẹn ìtàn nabi muhammad sallallahu alaihi wasallam tó ṣe àwọn yẹ̀húdí wọn dalẹ̀ ọlọ́run ọba subahana wa ta'ala ó pa ànábì aláṣẹ sọlọ́lá àlùwọ́sálá ó gbógun tì wọ́n ó ṣe wàádàjọ ọba alẹ̀ ìjọba tó ní pálíámẹ́ǹtì tó ló lórí tó ní sójà tó ní gọ́fínà tó ládàjọ tó ní àwọn kínní àwọn sòfàrà àwọn aṣojú ẹ̀ láàrin àwọn ìlú tó rán sáwọn ọba ayé ìjọ iye politics olótójẹ lè lọ àwọn politics tí wọ́n ń ṣe kí ni wọ́n fi ń gbé kalẹ̀ àtúnṣe ìgbésí ayé ọmọ ìdẹ́yàn bihari ilmafasil pẹ̀lú àwọn institution wọ̀nyí anabi muhammad sallallahu alaihi wasallam ìṣe tó ṣe nìyẹn abubakiri ngbòtúndé bẹ́ẹ̀ ìgbésí anabi ló tẹ̀lé sallallahu alaihi wasallam omar ìgbésí anabi ló tẹ̀lé radiyallahu ta'ala anhu usman omar aliyu karamallahu wajhahu anabi muhammad sallallahu alaihi wasallam ó ní ọmọ ìyá ìṣù báàdì fọ́sẹ́yà tìláfà ń kẹfìrà fàálẹ́kùn bí sunnati wà sunnati lùkùláfà àrùràṣìdínà mìbáàdì fàádùn àléhà gbìnà wá jìsì sọ́dọ̀ kọ̀rọ̀sọ́ olùláyé kẹrin. ó ní ẹ̀ tó bá pẹ́ láyé arórí ìlànà oríṣiríṣi ìlànà kutukutu nú ẹ̀sìn sunna ìmí anabi muhammad sallallahu alaihi wasallam dọwọ́ yín o àti sunna alùkùláfà àrùràṣìdínà àwọn àrólé mi tí wọ́n wà tí wọ́n mọ̀nà tọ́lọ́run ọba subahana wa ta'ala fọ́nà mọ̀ wọ́n fàádùn àléyà bíi nàwájísì súnà àwọn ẹni ní kẹrì dì ẹ má fọwọ́ mu dání eyín ìhàn nìkan so mọ́ ẹ má jẹ̀wọ́ bọ́ lọ́wọ́ yín. ọ̀rọ̀ òṣèlú ọ̀rọ̀ mùsùlùmí ni táwa mùsùlùmí tá a bá fi ìgbàgbọ́ wa pẹ̀lú àgbóyé wa pẹ̀lú dédé wa pẹ̀lú okun ara wa tí n tó dáa ṣe aráyé láǹfààní wàláhì agbára méjì tí ń bẹ̀ fún islam a ṣiṣẹ́ ní pé àwa náà a tẹ̀síwájú láti kó oore ran àwọn ènìyàn ẹlẹ́ẹ̀kejì òun náà pé àwọn èèyàn aṣojú kòkòrò oríire àlàáfíà gbalẹ̀ àlàámúni ó gbalẹ̀ ọlọ́run ọba subahana wa ta'ala ìlú nàìjíríà ọlọ́run má ṣàṣe ní ìlú tí ìfàyàbalẹ̀ ó gba tí ó gbòde tí ó gbalé tí ó gbòde tí ó gba gbogbo kíbi àwọn hílàhílo tó wà lù wa ọlọ́run ọba subahana wa ta'ala má ṣàbá mú kó ń bẹ̀ olórí wa tó wà ń bẹ̀ ọlọ́run ọba ṣàmọ̀ náà ọlọ́run ọba jọ̀ọ́ fún ní àwọn alárò tí ire
o si dowo una ko yan awon eni olohun sipo ki alaafia o le jogun olohun ba subhanahu wa ta'ala ko ko won ma se awon tan dari wa le ko olohun ko won ma se awon ma ya ti won be pelu won ko olohun ko won ma se olohun ba subhanahu wa ta'ala ko yo emi ka olohun ba labuku ko olohun yo ko lokan omo nigeria o na ni emi wi pe olohun o to se adogbon idogbon si nikan lo le se olohun ko yo yin ko lokan wa olohun ba subhanahu wa ta'ala ko ran wa lowo awa fa olohun ba subhanahu wa ta'ala isokan olohun fi saarin wa isokan wa dowo o wa baba wa hasan al-banna oni na ta'awanu fi ma tafaqna alayhi oni ka fowo sowopo awa musulumi awa afa awa oniwasi awa koma nkewu awa imamu awa taduo lati gba fesi se olohun oba un tenu wa ba papo leri ka fowo sowopo le lori wa naziru baduna baadha ka wa funra wa ni amojuku o lori nkan ta ya pa le lori un to se ko awa musulmi jo o po yun to ya pa wa lo ta ba tu wa ri binti kan ti o ye wa la ma wa ro yi pe ah iya pa ti de iya pa o de irori awon afa ninu esin o na ni wi pe bi wo se ri n to wa lowo re bo da e loju o keko de be ni o ri pe on lo da na ni ko gba wi pe o se peje nipa nlana eko ta ba n keko ka ri n to mehenu rori eyi be na ni iwo to la ri daju pe n tin be lowo elomi ti ki se wo ninu afa on to wo ni o ye ko na ma pe eleko ni wa inna fauka dhi kulli ilmi alimu inna fauka kulli dhi ilmin alim be lori gbogbo en to ba ni ma awon elomi to ma tun ni ma julo igbe da ba fi ma wa o se se ka ri die nu ododo ninu on to mu wa kila nja le olorun ba lo la ri janna gbogbo eda olorun ba si da olorun ba ti da aye nu aljanna ati nu nu na anabi muhammad sallallahu alaihi wasallam o ni man min bin adam o ni ko si kan o ma anabi adam illa wala maqadu fil jannati wan nari aju ko ni bujoko nu aljanna ko si ni bujoko ti e ninu na o wa ni famelu e ma sise re o e taratara ma wa se re se lianna kullu muyassar lima khuliqa la lianna kullu muyassar lima khuliqa la gbogbo eyan kokan lọlọrun ba ti fi ro lọrun un tọlọrun ba ti tori eda ọlọrun ma da wa nitori ina ọlọrun ma da wa nitori aye atorun ọlọrun ba subhanahu wa ta'ala dida to da wa gba wa ni olujọsin fun ọlọrun oba ọlọrun ba sawalasa je ka jenu awon ti ọlọrun oba yonu si saforiji fun wa ọlọrun ba subhanahu wa ta'ala ko saforiji ko samana awon ọmọ nigeria ijọba ni ataralu olohun ba subhanahu wa ta'ala ko gbadua wa ko taboriji fun wa aqulu qawli hadha astaghfiru lillahi li wa lakum assalamu alaykum wa rahmatullahi wa barakatuh hadha alquran yuwahhiduna li tariqil khair yuwajjihuna الله تعالى أنزله ورسول الله معلمنا ورسول الله معلمنا هذا القرآن يوحدنا لطريق الخير يوجهنا